tún ti yá o ẹ fojú ló ń di ayọ̀ jẹ lórí ìkànnì yìí o Pollute TV YouTube channel ẹ̀rìmọ̀ sẹ́lẹ̀kẹ̀ ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o Abdulrasaq Adéwálé Pollute alágbẹ̀dẹ ọ̀run àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràn-ìràn láwùjọ wa gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o Pollute TV YouTube channel ẹ máa wò ó. Ẹ kú dédé àsìkò yìí o ẹ̀yin mọ̀lẹ́bí mi nílé lóko lẹ́yìn odi àsìkò ọjọ́ kan méjì tí a tún ti ríra wa ọmọ Yorùbá Ọlọ́run ní jẹ́ ká regret ọmọ Yorùbá Ọlọ́run ní jẹ́ ká fira wa pè tán aburú. Èmi á máa sọ màá dẹ̀ máa tó tọ́ka sí tí àwọn olóríire ẹ̀dá bá tún ń wí kọ́lọ̀ ń jẹ́ àgbọ̀ ẹ dákun tí àwọn aráàta bá lè realize àwọn nǹkan kan about us ju àwa gangan lọ irú èèyàn wo la jẹ́ yẹn irú èèyàn wo la jẹ́ yẹn ẹ wo brọ́dà mi yìí ọmọ Ghana ni ẹ listen kí ẹ̀gbọ́n tó sọ. And I therefore don't claim to know more than the Nigerian people. But I am a researcher and an observer. And I've taken time to read through the lines from social, political to religion and to the cultural diversifications of Nigeria to come to the conclusion that it may have to take one of these two events happening in Nigeria to put the country on a genuine path towards a real sustainable development in peace. Note, the emphasis is on development in peace, ladies and gentlemen. You have to understand that when you have more than 220 million people to manage, with over 250 ethnic groups, speaking more than 500 languages, and having Islam and Christianity at crossroads, you always or already have too much burden on your hands. This is the description of Nigeria in shorthand. Their situation is unlike anything in any country in the world. And I know that the breakdown of my observation, which I'm about to provide, will not be welcomed by all, but will definitely start a continental conversation, which I strongly believe can no longer be delayed. Ladies and gentlemen, here are two situations I strongly believe will both have to happen or have one of them happen to usher Nigeria path towards development in peace. Let's get into it. Ghana. Hi, I'm Cyrus. Be sure to subscribe and click on the bell for more of my content. Now, ladies and gentlemen, Nigeria, based on my findings, should have experienced what happened between the Democratic Republic of Congo and the Republic of Congo in terms of forming a country at the point of attaining independence. But that opportunity was denied them. You see, Nigeria has been growing apart since their days of independence. Their tribal and religious lines are more highlighted now than ever before. Yes. Nigeria could have been at least 3 different countries at the point of independence, but the colonial government at the time made the decision to keep them together. And today, the division is imminent and is always problematic. The division between the Igbos, Yorubas, and the northern states forms the fundamental reason why Nigeria is struggling to see peace. Ever since my first encounter with a Nigerian, an Igbo family, to be precise, was the first time I ever heard of the word Biafra.
I will typically call them Nigerians, and they will correct me by preferring to be called Biafrans or Igbos. I thought it was similar to our tribes where we have the Akans and Elks and so on. But they would insist Biafra isn't just their tribe, but their country, which seemed like a country within a country. Now, that was in the 1990s, but till today, their dream of having an independent Biafran country separated from the Republic of Nigeria is vibrant and discussed in their circles, which makes me wonder, could that be one of the conditions that may have to happen to have a more manageable Nigeria, ladies and gentlemen? Check out these facts. The Igbos claim that Nigeria as a country led by the majority Hausa population has made a conscious decision to not allow for an Igbo person to rule the country again. This statement is on the lips of every Igbo person I've ever encountered. And the fact is, the only time an Igbo man was called president of Nigeria was when Nigeria became a republic in 1963 and we're in a transition phase. President Nnamdi Azikiwe was only a ceremonial president, whereas Prime Minister Tafawa Balewa held executive power, which means no Igbo man has ever run in an election and been elected as executive president of Nigeria in the history of the country. No Igbo man, not one. The Nigerian presidency has largely rotated between the north, mostly the Hausa and the Fulanis, and the southwest, the Yoruba people. Peter Obi of the Labour Party is so far the only 100% Igbo presidential candidate who gained significant followership in their elections in 2023. And even with that, ladies and gentlemen, the Labour Party had 25.4% of the votes. The agitation for a separate country is real. The push by the Igbos to break away from Nigeria due to their observance that the political leadership of the country has targeted them is very real. Dákun jẹ́ kọ́kọ́ ṣe mọ̀ pé kò sí bó lórin ó ṣe kọ́ ọkàn tí bó ṣe kọ́ bí olórin. Ètò kọ́kọ́ sọ wípé Zik nìkan ni the only ceremonial president tí wọn ò dìbò fún, pé ọmọ Igbo tí jẹ́ olórí orílẹ̀-èdè rí, irọ́ pátápátá tó jìnnà sí òótọ́ ni. Tó bá jẹ́ pàwà náà ń dáhùn tiẹ̀ láàrin ara bó lára àtà òsì ní bá wà dáhùn tiẹ̀. Ọbásanjọ́ ọmọ Igbo ni. Ó kàn lo orúkọ tiwa láti di president orílẹ̀-èdè yìí. Wèrè torí ẹ̀ ti dàrú mọ̀ pé Ọbásanjọ́ ọmọ Igbo ni. So, tánbẹ̀tẹ̀ ń sọ̀rọ̀ pé South generally gbogbo ń tá a bá lè ní ó ti sọmọ presidency tàbí kan ọ̀dọ̀ wọn nìkan ló ti ń wá. None of them wá láti South West. Ẹyọ oró kan tí ò bá wá láti South West òun náà ni Abíọ́lá. Tó jẹ́ pé and the most fiercest election ní Nàìjíríà òun náà ni ìbò Abíọ́lá yẹn. Síbẹ̀síbẹ̀ ńkọ́ wọ́n dínà ẹ̀ wá. So àwa ò tí ì débẹ̀ rí àkọ́kọ́ tá àkọ́kọ́ débẹ̀ rí lélẹ̀. Mo kọ́kọ́ fẹ́ clear fact yẹn ni. Sẹ́rí, I am not talking politics now. I am talking Yoruba. I am talking Yoruba. I am speaking Yoruba. So kó má dàbí ẹnìkan tó ní tó ń contest lẹ́kọ̀ọ́ tó ní I don't think Yoruba. Torí Yorùbá dàrú, òun contest nílùú kan olóòrónú bí wọn. Ó dẹ̀ fẹ́ kí wọ́n fi olórí state yẹn lé ẹ lọ́wọ́. Ọlọ́run wọn máa kọ́ àmà ṣe díẹ̀díẹ̀ náà. Ẹ jẹ́ kí máa yàn tẹ̀síwájú mọ́ kàn fẹ́ kí eré àyẹn nù. Distrust of the political setup of Nigeria goes as far as abbreviating the Naira to mean never an Igbo rule again. This is serious stuff, ladies and gentlemen. Some Igbos actually believe that the Nigerian Naira currency was named after them. Never an Igbo rule again. They make claims like they are sidelined in every aspect of federal government
positions, including the military, government roles, including ministerial roles, and so on and so forth. And my research shows that by 2015, Igbos constituted approximately 18.5% of Nigeria's federal civil service workforce. Meanwhile, the core Igbo state formed 3% of Nigeria's land, and the broader secessionists claim up to 18% of Nigeria's land area. Their population is like the population of Ghana, 35 million people, representing 15.2% of Nigeria's total population, with one dream in mind, the Republic of Biafra. What do you make of this, ladies and gentlemen? Is there a chance for Biafra to be a country? And could that help Nigeria ultimately to have a more manageable country? Could other tribes demand for their separation if that should happen? Will it help the Republic of Nigeria? Yes or no? Let's hear from you in the comment section, and let's be civil whilst we do that. The next thing is the state of religious divide in Nigeria. As of 2025, 12 out of the 36 states in Nigeria have enacted the Islamic Sharia law, which means federal laws are subject to the laws of the Sharia, which also means apostates, traditionalists, Christians, and non-followers of Islam will either have to relocate or pay jizya, which is a tax for non-Muslims living under the Sharia law, or in the best case scenario, not practice their religion. This explains why there is so much killings and bloodshed in the land. Religion and the notion of ethnic superiority has totally. Gbogbo wa náà la mọ̀ pé ọ̀rọ̀ ìpípa ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ religion la fi bẹ̀rẹ̀. Ó ní àsìkò Boko Haram. Kò sí ibi tí crime ò ti sí ní gbogbo Nàìjíríà tẹ́lẹ̀. Ó pọ̀ jura wọn lọ ni. Torí àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń fi ẹ̀mí ara wọn wá owó. Torí tó bá lè mú mi gbé ìbọn pé mo fẹ́ lọ káwọ́ mọ́lé kí n gba owó ọwọ́ rẹ̀. Tí mi ò dẹ̀ mọ̀ bóyá wọ́n ní bóyá ò ní. Ṣé pé èmi náà kọ̀ láti waste ẹ̀mí ara mi nìyẹn. Àwọn ìran kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé kò sí nǹkan tí wọn ò lè ṣe láti lówó. Ṣùgbọ́n ọmọ Yorùbá ò rí bẹ́ẹ̀. Tẹ́ bá rí ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó rí bẹ́ẹ̀, ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan ọ̀dà ní ṣáídà kọjá ìyẹ́ elédè kan. Yorùbá ni bàbá ẹ̀. Bàbá ẹ̀ elédè kan. Yorùbá ni màmá ẹ̀. So kò sí ọmọ àlè ò sábà pọ̀. Ẹ̀rù máa ń ba ọmọ Yorùbá láti ṣe ntẹ́nìkan ò rí ṣe rí. Ni wọ́n fi sọ wípé ẹni tó bá ṣe ntẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ láti rí ntẹ́nìkan ò rí rí. Ọ̀rọ̀ religion ṣé ẹ mọ̀ pé ẹni tó ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ọmọ Ghana ni o. Mo sọ fún yín pé tèmi bá bá yín sọ̀rọ̀, tí n bá fi ẹ̀yìn mi gé obì fún yín ẹ má jẹ́, tí n bá bá yín sọ̀rọ̀ ẹ yí rí ẹ wò. Mo tó wá mú àwọn tán jẹ́ bí alábàágbé tàbí tí wọ́n jẹ́ àwọn alábàágbé ní agbègbè. Mo tó mú wọn wá ṣe ẹlẹ́rìí fún yín. Mo ti mọ ọmọ Igbo ṣe ẹlẹ́rìí, ọmọ Igbo tó wà nínú tí màá tó fi ṣe ẹlẹ́rìí lónìí. Mo fẹ́ ká gbọ́ máa yí délẹ̀. Nísìn ó ti dọ̀rọ̀ religion. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan méjì tí mò ń jà lé lórí náà nìyẹn. Mùsùlùmí ni mí, ṣùgbọ́n àwa Mùsùlùmí la worst jù. Yes, bí ó ṣe rí ni mo sọ yẹn. Àwa la worst jù. Àwa ní nǹkan òkí. Àwa ní ó jẹ́ pé tiwa nìkan lójó wa lójú, tiwa nìkan àwa la fẹ́ kí gbogbo orílẹ̀-èdè òde ẹlẹ́sìn kan kò dẹ̀ lè rí bẹ́ẹ̀ táyé yóò fi padà dọ̀run. Kò lè rí bẹ́ẹ̀. Torí pé bá a bá ń jà lórí ẹ̀sìn mẹ́ta kọ́ ló wà ní Nàìjíríà for God's sake. Kì í ṣe ẹ̀sìn àbáláyé tiwa àti Christianity àti Muslim. Àwọn ẹ̀sìn mẹ́ta tó wà kọ́ nìyẹn. Àwọn ẹ̀sìn míì tó wà tí kálukú ń gbà bá Ọlọ́run rẹ̀ sọ̀rọ̀ rẹpẹtẹ. Ẹ ṣàgbọ́yé tí màá yẹn pè bí almost 500 religion. So now ẹnìkan wà fọ́ọ̀sì tiẹ̀ lé gbogbo wa yẹn lórí. Ká ní irú mi jẹ́ Christian, bí mo ṣe ń criticize àwọn nǹkan tí àwọn Mùsùlùmí ń ṣe tí ò dáa yìí, ẹ rí i pé yóò ti díjà lẹ̀. Síbẹ̀síbẹ̀ náà àwọn aláìmọ̀kan yìí ń lé ẹ̀mí tèmi. Wọ́n bá ní wọ́n mú ni
ọ̀la wọn ò mú èsì ní máa gbà kú ọtí ikú ẹ̀yìn lẹ́ẹ̀gbà kú mi kú àfi tó bá jẹ́ pé tí mò ń ṣe discriminately ni tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé nítorí kí tèmi má bàa bàjẹ́ ni mo fi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nítorí kọ́ ọmọ Yorùbá àwọn ẹ̀gbọ́n mi àwọn bàbá mi àwọn ìyá mi àwọn àbúrò mi àwọn ọmọ mi káyé wọn má bàa bàjẹ́ ni mo fi ń sọ̀rọ̀ gbogbo ìwọ tó bá ti fi nǹkan mi lọ mí gbogbo aburú tó yẹ kó ṣẹlẹ̀ sí Yorùbá tá a fẹ́ kó ṣẹlẹ̀ orí rẹ̀ ni ó padà ṣẹlẹ̀ sí pẹ̀lú ògo Ọlọ́run ẹ jẹ́ á máa gbọ́ lọ. Divided the country. They have fought for many decades and thousands have died in the cause. It is only in recent times, ladies and gentlemen, when social media is available, that we get to see some of these feats of deaths happening in Nigeria. Yes. When tribal and religious problems coupled with bad leadership is your reality all the time as a country, what will actually be the hope for a better future when you live in such a country? Therefore, after doing my research into these matters, I concluded that perhaps, and I mean maybe, Nigeria will have to go the path of India and Pakistan, or maybe Malaysia and Singapore, to give them a true chance at development in peace. To the Igbos, I know they will say exactly so, and will be 100% in support of this suggestion. But to the Nigerian Republic, this will be treason at the highest order. This is why Nnamdi Kanu, leader of the indigenous people of the Igbo group, was arrested by the Department of Services of Nigeria in 2015 on treason felony account, and until now still fighting for bail. That's for my first opinion on what it will take to see Nigeria be the giant it claims. Ẹ má bínú, àwọn nǹkan kan wà tí màá máa correct. Ọ̀rọ̀ Kanu tó sọ ó lè fi ọ̀rọ̀ Kanu wé láéláé. In fact, tí wọn ò bá gbé Kanu Ọlọ́run gan lè bínú sí wọn. Tá bá gbé Kanu Ọlọ́run lè bínú sí wọn. Kanu tí wọ́n wà níbi tó wà tó ń ọ̀dà àwọn èèyàn pé ẹ lọ sékòó, ẹ lọ sun bí báyìí, ẹ lọ jó bí báyìí, ẹ lọ palágbájá, ẹ pa àwọn ọlọ́pàá wọn, police station mélòó lẹ ti jó. Bí àwọn kan máa sọ̀rọ̀ orí burúkú bí ẹni pé wọ́n láti fi irú Kanu yẹn wé Sunday Igboho. Sunday Igboho tí ò mú ọrẹ ẹgbà dání ọdádé ẹgbà kò mú dání débi yóò gbébọn. Wọn àpààyàn lẹ́yìn ẹ̀rí. Àti táwọn ọlọ́pàá bá lé wọn káàkiri táwọn ọlọ́pàá tún ṣe mistake yẹn máa ń lu àwọn ọdẹ ẹlẹ́ni. Torí ìbọn ò lè bá wọn. Bọ̀ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wá wòran tí wọ́n wá support pé tí wọ́n wá lọ support liberation wa ẹ̀tọ́ yìí wọ́n mọ̀. So lórí ìyẹn mo ní correction díẹ̀ tí mo fẹ́ ṣe nìyẹn pé ìwà tí Kanu hù ó dì sáàfù kan mo pamọ́ gbogbo ẹnu ni mo fi sọ bí wọ́n bá wù ọ́ ni mo discriminate because nínú gbogbo statement ẹ gbọ́ yẹn ẹ gbọ́ kí Kanu sọ wípé ẹ lọ sí Abakaliki ẹ lọ sí Imo ẹ lọ sí Nnewi ẹ lọ sí kinní kan ẹ lọ jólé wọn ẹ lọ ṣe kinní kan wọn ẹ lọ ṣe kódà kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pààyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní jólé nílé Igbo ìgbà tí wọ́n mú Kanu pamọ́ ni àkínà ṣe é sí lórí wọ́n react pé táwọn bá react táwọn bá para àwọn dójú àmì bóyá ìjọba ò filẹ̀ so ẹni tó wá mú ọ̀bẹ tó du ọmọ ìyá rẹ̀ kí ni ó ṣe ní lára láti du ọmọ ìyá oníyà bẹ́ẹ̀ bá wá ń bòkú lẹ́gbẹ̀ẹ́ títí káàkiri táwọn jọ ń gé orí wọn gé ọ̀pá wọn gé ẹsẹ̀ wọn ta ló yẹ kẹ́ ẹ rò sí ta ni ọwọ́ òfì láti pààyàn àwọn méjì náà ni àwọn criminal Igbo nísinsìnyí mo sọ pé criminal Igbo ni pé àwọn tó dá wà nú ọmọ Igbo náà àwọn èèyàn tó ṣe é fògùn ìgbàrí wà nú ọmọ Igbo because ẹ rí i pé àwọn ọmọ Igbo kan jáde tí wọ́n ń condemn táwọn àwọn ọmọ Igbo ẹgbẹ́ wọn ń ṣe ó túmọ̀ sí pé tí wọ́n ń ṣe yẹn náà bí ó ṣe rọ́ǹgì lójú wa bẹ́ẹ̀ náà ló rọ́ǹgì lójú àwọn ọmọ Igbo kan sátọ̀ wá láwọn ọmọ Igbo tó rọ́ǹgì lójú yẹn náà dání so àwọn ọmọ Igbo kan dá tó lè yẹ wípé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ yìí Ọlọ́run ní jẹ́ ká burú tọ́ sí wọn so lórí ìyẹn ibi tó mọ̀dé ló sọ yẹn kálukú ló dì sáfù nítorí ìgbà ayé OPC gan àfi OPC terrorize elédè kankan torí anígbà pípa àwa Yorùbá là ń yanra wa jẹ àwa Yorùbá yẹn náà ni
àwọn OPC ń takù láwọn tó ń ṣe àìdá láwọn tó ń jalè bó tilẹ̀ jẹ́ pé àárọ̀ máa lè kọ̀ọ̀kan náà ń gbà yẹn náà tó jẹ́ pé wọ́n fi OPC threatening ara wọn lórí wọ́n gba girlfriend wọ́n gba ìyàwó ara wọn tí ò yẹ kó rí bẹ́ẹ̀. So let us call a spade a spade. Àwa ò ní ìdí àti parọ́ níbi tá a bá dé yìí. Èmi ò ní kéèyàn gbọ́. Òtún tó bá wù ọ́ kó o gbọ́. This is not all about politics. It is all about Yoruba, not politics. Táwọn àwọn onírònú ẹ̀ fún ọba ronú sí i, wọ́n ti gbowó fún Sokoti ni. Gbogbo tí mò ń sọ yìí, kí ló jọ pé wọ́n gbowó fún mi? Kí ló jọ pé mò ń campaign fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ilé? Tí n bá tẹ̀ wá ń sọ náà pé kí ló ṣe yá síwájú lódì sáàfù gbogbo ìbú tó yẹ ká bú gọ́fúnà ṣé mo jẹ̀bi bẹ́ẹ̀ yẹn? Kò sí gọ́fúnà tí ò ti mọ̀ gba times 2 iye tó ń gbà tẹ́lẹ̀. Tell me, show me what any governor had done differently. That's why mo fi ṣe bà fún bọ̀bọ̀ tó wà ní Màdúgùrù yẹn ní Borno State yẹn bí ogun ṣe fèsì wọn tó ń bẹ̀ yẹn ó sì ń ṣe dáadáa fáwọn èèyàn. Ó dẹ̀ gbé oúnjẹ oríṣiríṣi lọ sí IDP. Àwa ò ní IDP o. Àwa ò ní IDP nílẹ̀ Yorùbá o. Síbẹ̀síbẹ̀ náà ìgbésí ayé wa ò yé wa. Tàbá wa ń sọ̀rọ̀ ẹ̀yin kan máa wò pé àwọn politicians ti gbówó fún wọn nìyẹn. Is this about politics or about a race? It's about a race. Race tí Ọlọ́run gbé gbogbo ògo fún láyé tí wọ́n dẹ̀ fẹ́ dojú ògo wa bolẹ̀ lójú wa. Èmi ò ní sínú àwọn tí ó gbà mi ò mind o. Ẹ̀mí anybody lè bá rìn. Kí n kú sí pààtì òtítọ́ ó pè mí dàn kí n kú sí ibi tí billions of dollars ti wọlé sámi lápò. Kí n kú sí pààtì òtítọ́ kí n má ní wọ́n náírà lápò ó pè mí. So that màá rojú ọ̀nà rere lẹ̀ fún àwọn ọmọ mi. Ẹ jẹ́ ká gbọ́n tí bọ̀bọ̀ yẹn sọ délẹ̀. The second condition, I believe, must definitely happen to reset Nigeria is when they put in a true patriot as the president of the country, a no-nonsense leader who is ready to break the shackle of political elitism and economic monopoly of the country. The person will have to be ruthless and fearless. A lot of mighty trees need to fall, and the elephants must be grounded. Something similar. Èmi ò ní encourage yẹn láyé. Àwa ò ní ìdí àti pààyàn. I need the courageous person nítòótọ́. Ṣùgbọ́n ẹni yẹn náà lè ṣe politically. Àwọn èèyàn kì í ṣe ó lè jẹ́ majority àwọn èèyàn ni ò dá. Ṣùgbọ́n àwọn minority tó dá yẹn náà wọn ṣaláìsùn mọ́ bíi 30, 40, 45% now. So tí power yẹn bá wá tó bá circulate within them, a sì lè rí ọ̀la rere. Because ibi tá a bá ti ní kẹ́ ẹ máa pa àwọn èèyàn kan, ẹ pa ẹni tí ó ṣẹ̀, ẹ pa àwọn tí òkè. Ẹ wò gbà tí àdánwò burúkú bá wà ta olówó ẹ ní báǹkì tó bá sí kí o lè rówó owó tó fi ra fẹ́ǹsìkì lásán ò lè rí ìgbà ní báǹkì. Ẹlòmídẹ̀ẹ́ millions bẹ́ẹ̀. Kò dẹ̀ easy fún ẹ láti rí 2,000 naira 5,000 naira gbà tó fi ro oògùn. Ibẹ̀ nìkan ló kó wa sí ilé ayé yẹn. Ẹ wo iye èèyàn tó kú nítorí wọn ò rówó rògùn. Ẹ wo iye èèyàn tí àìsàn pa nítorí wọn ò rówó tọ́ra wọn. Ẹ wo iye àwọn èèyàn tó kú tẹ̀mí wọn bọ́ lórí ọ̀rọ̀ epo. Wọ́n máa plan pé nígbà tí epo ò bá sí circulation bí wọ́n ó ṣe campaign yóò yí àwọn. Nígbà tó lọ́nà tó wá mọ́ nǹkan wọ́n rí campaign ọ̀hún sí. Ọmọ tí yẹn wà ń bẹ̀, ọmọ tí yẹn nìkan náà lè sábà fẹ́ máa bú, onìkan lè fẹ́ máa ṣépè fún. Ẹnu tí yín ò gbà láti bú ọmọ tí wọ́n gbà táwọn ọmọ tí wọ́n wà bẹ̀. Tàbá dẹ̀ sọ̀rọ̀ pé ọmọ kan wà ń bẹ̀, ọmọ kan wà ń bẹ̀. The only ọmọ tí ó ti wà ń bẹ̀ ẹnì kejì ló yẹ kó jẹ́ tó bá jẹ́ pé wọ́n allow Abíọ́lá tó bí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló yẹ kó jẹ́ ẹnì kejì. Àbí ẹ fẹ́ máa ṣírò bàbá mi tí wọ́n fi ṣe interim tó ṣe pé wọ́n nàbọ̀ sí ẹlẹ́gbẹ̀ẹ́ báyìí ni pé ó yá
resign ṣé ẹ fẹ́ kà yẹn kún ó lè jẹ́ pé wọ́n máa kà kún àwọn tó ti so lórí orílẹ̀-èdè rí ṣùgbọ́n sáwọn so lórí orílẹ̀-èdè nìyẹn wọn ò jẹ́ wọn ó jókòó ronú ara wọn pé báyìí ni mo fẹ́ gbégbà báyìí ni mo fẹ́ gbà tán tó fi gbà lọ́wọ́ wọn. so tí ẹ bá wá sọ pé àwọn south ti ṣe ẹ mọ iye àwọn èèyàn tó ti ṣe ní south now Ọbásanjọ́ ti ṣe from south kí náà ń porúkọ Jonathan ti ṣe from south Àsìkò ti ṣe rí so gbogbo àwọn tá à ń sọ yẹn ṣáìdì wọn náà ni kì í ṣe kò sí ètò wá láti south west nínú wọn náà kò sẹ́ni kí ló wá láti kí ló wá dé tó jáde àsìkò tiwa àwa náà lọ́lọ́ làwọn èèyàn kan wà á lò láti dìbò ìgbésí ayé ara wa fúnra wa why èmi ò ní kẹ́ ẹ gbọ́ ìyìn sì ní kẹ́ ẹ mọ̀ bú mi ìyìn sì ní kẹ́ ẹ mọ̀ sọ pé mo ti gbowó ìyìn ní kẹ́ ẹ mọ̀ ti sọ pé o lè lọ ní àkáǹtì mi nínú báǹkì kọ́ lọ withdraw ẹ̀ tí mo gbà tó bá ka ẹ láàjù torí mi ìmọ̀ báwọn èèyàn ṣe máa ń ronú bí olórí burúkú kò sí nǹkan tó fẹ́ fi proof pé lágbájá fún Sokoti lówó èmi béèyàn fún mi ní 20,000 láyé lórí íńtánẹ́ẹ̀tì ẹ mọ̀ bí mi ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Amẹ́ríkà tí mo lọ tí mo dé mo sọ ìyá 86 tí ọkọ ẹ̀ jẹ́ 90 tó jẹ́ the same month ni wọ́n celebrate birthday wọn wọ́n dẹ̀ pàkìtì mọ́lẹ̀ wọn méjèèjì retired ni wọ́n dẹ̀ fún mi ní $1,000 àwọn tó fún mi bó tiẹ̀ jẹ́ pé mi ráyè jáde torí n tó wà ní country yẹn táwọn àdébẹ̀ gbà yẹn táwọn mo fẹ́ afẹ́ celebrate yín afẹ́ ṣe kìíní kan téèyàn ó jẹun téèyàn ó tó di owó wálé bá àbá tí ẹ̀ ráyè ẹ̀ gbogbo nǹkan náà kìíní kan ọ̀nà tọ́lọ bí òréré ayé ò tọ́lọ bí ọ̀pá àbá bẹ́ẹ̀ kan bá wà mẹ́lẹ́ ní tó bá mú ara ni wá tí ò jẹ́ ká ní rí influence sí nǹkan tá à ń rí influence sí torí pé àwọn ọmọ Yorùbá ló ń ṣe iṣẹ́ níbẹ̀ yẹn ẹ má jẹ́ kí n parọ́ tara yín ẹ má jẹ́ ká parọ́ tara kọ̀bọ̀ àbí kí n sọ pé àwọn Áfíríkà ló ń ṣiṣẹ́ níbẹ̀ yẹn gbogbo iṣẹ́ ìṣe wọn ẹ mọye break it ẹ mọye rẹ́kọ̀dù tí àwọn ọmọ Yorùbá ti break ní law ní kí ni n kò lóko ẹ medical and so on and so forth ẹ mọye rẹ́kọ̀dù táwọn ọmọ Yorùbá lẹni tó kọ́kọ́ discover pé oyún tó wà nínú èèyàn ní problem tó dẹ̀ ṣe operation tó dẹ̀ gbé ọmọ jáde láì tí ì tó ọjọ́ tí wọ́n ó bí tó dẹ̀ ṣe operation fún ọmọ tán tó dẹ̀ tó gbé ọmọ padà sínú màmá ẹ̀ tí màmá ẹ̀ dẹ̀ wàá bí lásìkò tó yẹ kó bí ọmọ Yorùbá nìyà gbogbo yín lẹ̀ mọ́ náà Amẹ́ríkà so many things bẹ́yẹn tí bá ní kí n máa ka ilẹ̀ àṣù ilẹ̀ àtúmọ̀ yóò bá mi lórí pé mò ń kà so àwa òun là wà wúlò fúnra wa mọ́ àwa òun là wà jẹ́ nǹkan kan ojú ara wa àwa òun là aṣọ òhètì ara wa àtún wa gbáyàn lé yóò tún máa ṣe wá ń jàǹbá àtún máa dára wa lẹ́bi fún wọn. ẹ wo Charlie Boy ẹlẹ́nu yánmọ́yánmọ́ ẹ wo Charlie Boy ẹlẹ́nu yánmọ́yánmọ́ Charlie Boy ò sọ̀rọ̀ Yorùbá dáadáa rí wọ́n gba street tán fún àwọn ọmọ alálùbáríkà àwọn tó ń sọ̀rọ̀ ìlú tán ti ń great tán sọ dáadáa wọ́n gbà lóyè wọn wá fún wọn ní wọn ò lè gba ògo ẹ̀ ògo wo ni Charlie Boy ní mọ́ ọdún wo ló ti lógo kí ni Charlie Boy fi lógo ṣé orí burúkú kó ká sí gbogbo ọwọ́ kó gbogbo ẹ̀ sọ́run tí àwọn èèyàn fi ń wọ̀ bí wèrè ńgbà yẹn kí láàrin ìwọ àti bàbá ẹ̀ ṣe rí bàbá ẹ̀ dì sóhun ẹ̀ rà ó bàbá ẹ̀ dì sóhun ẹ̀ so oníláárí ni bàbá ẹ̀ dì sóhun ẹ̀ so tí bàbá ẹ̀ bá lè dì sóhun ẹ̀ kí ló yẹ kó wá jọ ẹ́ lójú lórí pé wọ́n gba street tẹ́ fún ẹ àbí street tẹ́ fún ẹ by right ni ṣé by right ni so a tún rí àwọn òpònú ọmọ Yorùbá tí wọ́n tún máa tẹ̀lé o wọ́n sì máa gbà kínní lọ́wọ́ kéèwù bẹ́lòmíì ṣe ń ronú ìbànújẹ́ bí ẹlòmíì ṣe ń ronú ìbànújẹ́ ẹ jẹ́ n tó fi kankan kékeré kan ẹ tó lè sìn sí eléyìí ẹkún tó yẹ káwa ọmọ Yorùbá ó sùn ń lé nìkan tó ń bá wa sùn
against ara rẹ̀ ó ń bá wa sun ẹkún yẹn against ara ẹ̀ mo fẹ́ kẹ́ listen kẹ́ gbọ́. You cannot tell Lagos State government how to name their street. You cannot tell Lagos State government who to name their bus stop after. Everything can be political, and everything should be political. From AC, ACN to APC, Igbo communities have voted against this political party that has honored the Igbos by naming their streets after them. And when they make a change in their system, you start complaining. Common sense should tell you that the party in power is the party that has the power to, protect your interests. Igbo ni sọ̀rọ̀. To mess up your interests. Igbo ni o. You continue to vote against that party, and you expect the party not to respond. You are not serious. That means that Charlie Boy bus stop will now be changed to Bado bus stop. Having a street named after an individual is not a right. It's not. It's a privilege. It is. And it comes with responsibility. Charlie Boy does not deserve to have a bus stop or street named after him in Lagos. He does not deserve it. From 1999 to date, Charlie Boy has stood with virtually all the opposition parties in Lagos State. The state that has honored him. He cannot honor back that state with his support. And somebody might say, it is not only Charlie Boy bus stop that was renamed. All the streets named after Igbos have been changed. But I don't see any reason why Igbos should be voting against the APC. Igbos continue to vote for Jimmy Agbaje until Jimmy Agbaje himself, they come to APC that Igbos were voting against. Don't we learn? Don't we learn? Common sense should tell us that politics is game of interest. You should protect your interest. This is not our home. The least we can do is to support any party in power. Any party that has a higher chance of winning the election. And one more destroy one. What are we even blabbing about? They renamed street that yes, Igbo name. In 2018, we know Biafran renamed Abakaliki Street to Club Street. In the Anambra State, said that name was somehow. How can one of the most important streets in Anambra State be named after Abakaliki? And today, you are complaining about renaming Charlie Boy bus stop to Olamide Bado bus stop. But, however, I remember there is a street, one of the most important streets or avenue in Lagos State called Ozumbambadi Avenue in Lagos State. I don't think that name has been changed. I think it is still there. Not at all. And I saw so many Yoruba names that were changed to other Yoruba names. You cannot tell Lagos State government. Ó ṣe bàbá mi jàre. Ọmọ Igbo ló tún sọ yẹn o. Tí n bá wá ń condemn gbogbo Igbo sórí tí ẹ̀ ní sọ pé orí mi ti dàrú tẹ́ bá gbọ́ tẹ́lẹ̀ sọ. Ọmọ Igbo nìyẹn o. Kò síbẹ̀ mo ń sọ fún yín pé ogun tá à ń jà lọ́wọ́lọ́wọ́ pọ̀. Ogun tá à ń jà kọjá ogun Fúlàní nìkan. Ìyẹn ni mo ṣe sọ fẹ́ yẹn wa wípé ẹ má jẹ́ àfogun tàbí àwọn òmìnira yẹn ẹ má jẹ́ ká fi divide ara wa mọ́. We are still dividing ourselves. Àwọn kan ló ń jẹ nǹkan tó dùn lọ́wọ́lọ́wọ́. Kò easy ká sọ pé wọ́n filẹ̀ lọ́wọ́ kan náà. Their thought is not my thought. Your thought is not their thought. Their thought can never be your thought. Sometimes. So, tó bá wá rí bẹ́ẹ̀ kí la fẹ́ para wa fún. A gbọ́dọ̀ sọ̀rọ̀. A gbọ́dọ̀ sọ nǹkan kan tó jẹ mọ́ ti Yorùbá. Owó tó ti gbowó lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan ni pọ̀lísì àjẹrẹ́ Yorùbá ni. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ló yẹ kó máa bá àwọn gọ́fúnà wá sí owó tẹ́ ẹ̀ wọ́n ṣe. Despite the double payment, àwọn ẹlòmíì almost ×3 lówó tí wọ́n gbà. Tell me, show me what they have done separate. So tí mo bá wá ń sọ̀rọ̀ àwọn kọ̀ọ̀kan ni mo fi sọ fún pé tá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn tí ò dáa a máa sọ̀rọ̀ àwọn tó dáa náà kọ̀ọ̀kan. So a máa sọ̀rọ̀ àwọn tó dáa náà kọ̀ọ̀kan torí pé kò mí pé nítorí pé àti wọ́n àwọn kan tí ò dáa ká dẹ̀ kí gbogbo ayé ó dẹ̀ bàjẹ́ ẹ̀wọ̀n ọmọ Igbo tó sọ̀rọ̀ tó ń sìn yẹn bó ni a human being ó tún sọ̀rọ̀ nú jinlẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ ẹ̀ sọ fún mi.
Okay, there was a day mo ti sọ̀rọ̀ ẹnìkan Ọlámilékan Yáyì mo ti sọ̀rọ̀ ẹ̀ tó bí ẹ̀mẹ́rin nínú fídíòs káàkiri bẹ́ẹ̀ ni tó ń ṣe ń jọ mí lójú ni mi ìgbowó lọ Yáyì èmi àti Yáyì ti jọ ríra last nígbà tó fẹ́ tó ń contest lẹ́lẹ́kejì tí wọ́n fi lọ ṣe speaker ní Lagos State lọ́dún yẹn náà láti dúró sọ̀rọ̀ báyìí last ìdẹ̀gbà kọ́bọ̀ lọ́wọ́ wọn láti gbà náà dòní. It is not about money. It is not okay. Tẹ́mi bá ní òfin mi lówó àwọn èèyàn tó sọdọ̀ lórí ilé yẹn ń kọ́ gbogbo àwọn èèyàn tó ń tí empowerment ẹ̀ ràn lọ́wọ́ tẹ̀pá empowerment ẹ̀ ń gbé sókè ẹ̀ dákun torí Ọlọ́run kí ni kí ló wọ́n ṣe. Ṣé kàn máa àṣàwọn èèyàn máa ṣépè fún ni ṣé màá lè bẹ́ àwọn èèyàn máa ṣépè fún ni. Yáyì Ọlámilékan ni mo rí tí yóò máa ṣe empowerment tí odidi bí fíìdì ti wulẹ̀ ò tó tí ò ní gbà á. Kò gbà mọ́ fíìdì ò gba àwọn empowerment ẹ̀ mọ́ ó wá bẹ̀rẹ̀ sí ní lọ sí ní local government by local government. So tí a bá sọ̀rọ̀ ìkà ṣé kò yẹ ká sọ tèmi tó dáa náà ni èmi yìí sọmọ Ògùn tó bá wu ẹ̀yin Ògùn ẹ̀yin náà ro in this way tí mo gbà ro yìí náà pé ẹni tí ò tí ì sí kò wá dúró sí constituency ti ẹnìkan o gbogbo Ògùn ló ń ṣe gbogbo local government ń bẹ lógùn ló ń ṣe empowerment fún ṣe bó ní constituency tiẹ̀ kí ló tí ò fẹ́ sí constituency tiẹ̀ so lóòótọ́ kì í sí ilẹ́ni tá a bá wá ń sọ̀rọ̀ àwọn tí ò ṣe dáadáa nínú olóṣèlú tá a wá ráwọn tó ń ṣe dáadáa kọ̀ọ̀kan tá a bá sọ mọ̀ pé Ọlọ́run gan lè fìyà ẹ̀ jẹ wá ni Ọlọ́run gan lè fìyà ẹ̀ jẹ wá so ẹ kàn jẹ́ fún yín ní sample ẹyọ kan sí kó tó di pé màá padì. Ẹ̀yin èèyàn mi ṣe rí táwọn èèyàn bá ń sọ̀rọ̀ fún yín ẹ jẹ́ á máa listen sí wọn. Ẹ wo brother mi kan tó máa ń dírẹ̀sì bíi lágbájá yẹn ẹ rí i pé mo ti lo ọ̀rọ̀ rẹ̀ kan náà last time. Ẹ tún gbọ́ nǹkan míì tán tún sọ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn elérò bìnújẹ́ ọkàn àwọn ọmọ ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan ọ̀dà àwọn tí èèyàn kan igi kan bí wọn ó tún máa sọ nǹkan míì náà ni ẹ dákun mo fẹ́ kẹ́ ẹ listen kẹ́ ẹ gbọ́ nǹkan tí brother mi sọ ẹ jọ̀ọ́ ẹ máa gbọ́. Please swipe. Thank you very much. Mo lérò pé gbogbo ara rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ghana lórí ọ̀rọ̀ ọmọ Igbo tó pera ẹ̀ ní Eze Ndị Igbo of Ghana tó fẹ́ dá kingdom Igbo lẹ̀ ní ìlú Ghana. Ṣé rí kíní ò kì í ṣe mistake o torí wọ́n mọ àwọn ẹ̀yà Gáà ti ìlú Ghana àwọn ẹ̀yà yìí wọ́n mọ oríire wọ́n lè jẹ́wọ́ wípé àwọn ọmọ ibi táwọn ti ṣẹ̀ wá. So gbogbo nǹkan tẹ̀ ń rí yìí kò ń ṣe coincidence kò ń ṣe coincidence rárá kò dẹ̀ kí ń ṣe mistake rárá. Ẹ̀yin náà nǹkan tí Azikiwe sọ ní ọdún 1949 kẹ́tù wá wo nǹkan táwọn ọ̀ràn ẹ̀ sọ lẹ́yìn ẹ máa rí pé clearly this is a pattern for expansionist agenda. Ní ọdún 2016 Olúbàdàn ní ìlú Ìbàdàn wọ́n bá Eze Ndị Igbo Ìbàdàn wọ́n láwọn ò fẹ́ gbọ́ mọ́ wọ́n fẹ́ gbé ẹsẹ̀ lé completely káwọn ò fẹ́ gbọ́ mọ́. Ṣé arúgbó ti tán síbẹ̀ ni o àmọ́ pé kò tí ì tán síbẹ̀ torígbà tó di ọdún 2021 Eze Ndị Igbo Àkúrẹ́ jáde ó lóun fẹ́ di ọba ní ìlú Àkúrẹ́. Eléyìí ló bí àwọn ọmọ Àkúrẹ́ nínú wọ́n ṣe yọ ẹgbàá àti kòkòrò ní wọ́n bá sì rí àfún àwọn abúsígbe ló bẹ̀bẹ̀. Àwọn bọ̀dá mi alálùbáríkà. Àtúbọ̀ kó ti tán síbẹ̀ ni àmọ́ pé kò tí ì tán síbẹ̀ rárá torígbà tó tún di ọdún 2023 ní ìlú Èkó Eze Ndị Igbo Èkó náà tún jáde ó tún ṣẹ́tì àwọn ọmọ Yorùbá wípé wọ́n máa gbé IPOB wá sẹ́kọ̀ọ́ tí àwa ò bá ṣọ́ra wa. Ìjọba Èkó bínú pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn wọ́n dẹ̀ tì í mọ́lé ó dà ipò sì wà ní àtìmọ́lé. ọwọ́ àti ibi títí ń jẹ́ wà. Àwọn ẹni bíi wọn ò dáwọ́ dúró wọn ò sí ní àwa ò mọ pé báyé ń ṣayé ìta wa lọ wọ́n ti fi Eze Ndị Igbo of Yoruba land wọ́n ti fi jẹ́ ṣùgbọ́n tí mo sọ Eze Ndị Igbo of Yoruba land ẹ jọ ẹ gbọ́ nǹkan tí gbogbo ìsọ ní statement yẹn. Ó ní unity amongst Ndị Igbo
is Yoruba land is non-negotiable. Ṣẹgbọ́. Ẹ jọ̀ọ́ fún Ọlọ́run kí nìyẹn mean? Ṣẹgbọ́. Eze Igbo of Yoruba land ó ti yan àwọn olóyè tiẹ̀ ó bẹ̀ tó ti yan cabinet tiẹ̀ náà. Ẹ máa gbọ́ o, ó pè kan ó ní olówu Igbo of Yoruba land. Ó tún pè kan ó ní Ikeora of Yoruba land. Ó tún fi kan náà jẹ́ ó ní Dinamba. Àwọn olóyè ẹ̀ nìyẹn o. Lójú ẹ̀mí wa ni gbogbo kí ni ti ń ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́ àwọn ló ń bá wọn wípé ìgbìmọ̀ pọ̀ tó ń gbé wọn ládé náà. Ṣé àwọn dípò wọ́n ti make plan nínú politics wa? Wọ́n dẹ̀ ti tutọ́ wọnú politics wa náà torí wọ́n ti gbé ọmọ wọn sí orí oyè as speaker Ọ̀yọ́ State House of Assembly. Adébọ̀ Adédoyin ó dàbí wọn ní mọ́mí ẹ̀ Igbo ni ara ẹ̀ wọn ló fi gbà wọlé sí wa lára. Now ẹ ká padà sí 2016 yẹn ṣé wọ́n ti pé ní 2016 Olúbàdàn gbé ẹsẹ̀ lé Eze Ndigbo Ìbàdàn yẹn báwọn fẹ́ tọ́ mọ́. Well báyìí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí Eze Ndigbo of Yoruba land yẹn ó tún ti gbé Eze Ndigbo Ìbàdàn ó tún ti gbé kan síbẹ̀ báyìí nísìn. Ǹjẹ́ lè gbàgbọ́ wípé bí a ṣe ń ṣe ayẹyẹ Aláàfin of Ọ̀yọ́ ní ọdún yìí àwọn pípù yìí náà wọ́n ń ṣe ayẹyẹ tiwọn náà wọ́n dẹ̀ ti ń fi Aláàfin of Ọ̀yọ́ tàwọn náà jẹ. Ẹ bá mi wo coronation video wọn. Bó dẹ̀ ṣe ń wo fídíò yìí mo fẹ́ kẹ́ jọ kẹ́ fi etí yín sílẹ̀ kẹ́ máa gbọ́ nǹkan tó ń jáde nínú spíkà yẹn. Lọ́yọ̀ọ́. Ibi gbogbo wa la gbọ́. Wọ́n ní going to Ibadan market and beyond. Níjọ́ tọ́bọ̀ ń ṣe ayẹyẹ yìí náà. Adébọ̀ Adédoyin Speaker House of Assembly Ọ̀yọ́ State ó bá wọn ya picture ó dẹ̀ tún gbé statement kan náà jáde. Ẹ jọ̀ọ́ ẹ gbọ́ nǹkan tó sọ. Wọ́n ní the promised land. Ẹ jọ̀ọ́ ibo ni promised land? Ǹjẹ́ mọ̀ wípé bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn pípù wọ́n ti yan Eze Ndigbo Àkúrẹ́ wọ́n pè yẹn ní Aṣíwájú Ndigbo of Àkúrẹ́ land. Wọ́n ti yan Eze Ndigbo of Ogun State. Wọ́n ti yan Eze Ndigbo of Lagos State. Àmọ́ dá pé yẹn wà ní ẹ̀wọ̀n. Wọ́n ti yan Eze Ndigbo of Ekiti State. Wọ́n tún ti yan Eze Ndigbo of Ọ̀yọ́. Ẹ jọ̀ọ́ ìgbà wọn ni nọ́ọ̀sẹ̀sì máa stop náà. Àwọn wo ló ń bá wọn tó ìgbìmọ̀ ọ̀rọ̀ tó ń gbé wọn ládé? Nígbà wo ni gbogbo kíní yìí fẹ́ stop nítorí Ọlọ́run? Àwọn wo ló ń bá wọn tó ìgbìmọ̀ ọ̀rọ̀ tó ń gbé wọn ládé ní ilẹ̀ Yorùbá? A lè mọ̀ pé èèwọ̀ ni nílẹ̀ Yorùbá ọba òwúrọ̀ pé méjì láàfin. Ẹ wo gbogbo wà táwọn tó ìlú nílẹ̀ Yorùbá báwo ni ilẹ̀ wáyé fẹ́ tòrò? Ẹ jọ̀ọ́ ẹ̀bẹ̀ ní ibẹ̀ ẹ̀yin àgbààgbà ẹ bá wa dá sọ́rọ̀ yìí. Torí ibi tí ọ̀rọ̀ yìí lọ kò dáa rárá ẹ bá wa dá sà ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Torí tẹ́ bá ti wá nǹkan ṣe sí tẹ́ bá sí ní lọ́jọ́ ọ̀la àwa la máa forí wa kó ibi tí ọ̀rọ̀ yìí dẹ̀ ń lọ ibi ogun ló ń lọ. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wá nǹkan ṣe sí. Kò sí nǹkan tó ń jẹ́ Eze Ndigbo of Yoruba land. Àwa ò fẹ́ gba ọgbọ́n rọ́bìṣì mú. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ẹ ṣé gan. Ẹ dákun ẹ rí i pé ó ti pẹ́ tí mo ti ń pariwo wípé àwa tá a jẹ́ àwọn mo ń pè àwọn èèyàn kan ní ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan ọ̀dà. Àwọn tó bá jẹ́ pé kì í ṣe Yorùbá ni àtọ̀tún àtòsí wọn ìyá àti bàbá kí kan jẹ́ Yorùbá kí kan jẹ́ elédè ní. Gẹ́gẹ́ bí ẹ lára ara àsìkò kan wà títí ìyá ó rìn sí yàn lára àsìkò kan wà títí bàbá ó rìn sí yàn lára.
brother mi speaker Ògúndòyìn ẹ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà ẹ̀yin lẹ ṣe aṣíwájú nígbà tí wọ́n ja ìjà rotational of ọba ní Ọ̀yọ́ state ẹ ò dẹ̀ fi ṣe gbè ẹ fi ṣe ègbè ẹ dúró síbi tó yẹ kẹ́ ẹ dúró sí nítorí pé ẹ̀yin náà mọ̀ pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn ẹ dẹ̀ máa reason tí òfin tí ì jẹ́ ṣíṣe. So now lóòótọ́ Igbo ni màmá tó bí yín gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ allegedly wọn ní Igbo ni màmá tó bí yín but àṣàdé sọ pé nítorí pé ẹ fẹ́ jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá kẹ́ ẹ lọ pa màmá tó bí yín kò possible èèyàn sì ní nílé ìyá kọ́mọ̀ nílé bàbá èèyàn nílé bàbá kọ́mọ̀ nílé ìyá ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ilé ìyá yín ò máa wá terrorize tiwa bíi tí ẹ mú ẹnì kankan nínú àwọn ọmọ bàbá tiyín ní Ọ̀yọ́ state kẹ́ ẹ mú lọ sílẹ̀ Ìgbò kẹ́ ẹ lọ tulẹ̀ fáwọn náà káwọn náà lọ jẹrú oyè yẹn tẹ́ ẹ bá tí ì ṣerú ẹ̀ rí ẹ mọ̀ pé ọ̀hún nìyẹn mọ́ láti jẹ́ ọ̀hún because nǹkan tá a lè fi lo àwọn ọmọ Ìgbò náà fi ń lọ wáyé a lè ra ilẹ̀ nílẹ̀ Ìgbò àyàfi tó bá forúkọ ìyàwó ẹ̀ tó jẹ́ ọmọ wọn rà á lókù ó lè kọ́lé epo nílẹ̀ Ìgbò ẹ lọ ṣèwádìí gbogbo tí mò ń sọ yìí náà ẹ lọ ṣèwádìí gbogbo tí mò ń sọ yìí náà now tí mo bá ń pariwo fáwọn èèyàn ìdílé rí yẹn o ilẹ̀ rí yẹn o ṣe mọ̀ pé tí ìpẹ́ kéjì náà o nígbà tá a gbé gbogbo iṣẹ́ àṣà ṣíṣe ní odò Ọ̀ṣun tá a gbé fún ọmọ Ìgbò láti coordinate ọdún Ọ̀ṣun tá a máa ṣe ọdún tó ti wà tipẹ́tipẹ́ tí gbogbo yẹn wá all over the world tí kì í dẹ̀ ṣe pé wọn bí ọmọ kò sọmọ Ọ̀ṣun kankan mọ́ kí ló lè fà á torí pé ìyá gómìnà wa jẹ́ Ìgbò a sọ pé kí ìyá wọn náà káwọn náà mọ jẹ nǹkan kan ní ìlú tiwọn náà bọ àwọn ò lè disturb àwa láti jẹ nǹkan tó yẹ ká jẹ níbí wọn ò lè disturb ẹ ara eré àti mo fi ń sọ ni pé gbogbo ń tà ń jà lé lórí ìkó tó jà kọ́lọ́run lédùmarè kó fi òmìnira orílẹ̀-èdè Yorùbá lé wa lọ́wọ́ ẹrú ọmọ rẹ̀ lẹ́rú ìwọ̀fà ọmọ rẹ̀ ń wọ́fà ìdáníọ̀wá péré ẹ̀ lẹ́rú torí mo wà nínú ọ̀kan gbòógì nínú àwọn tí ó champion pé ẹni tí ò bá ti jẹ́ pé ìyá àti bàbá ẹ̀ Yorùbá ni ó ní tó lè jẹ nílẹ̀ Yorùbá ìṣèkìrì wọn máa jẹ ọba ìṣèkìrì wọn máa jẹ gómìnà torí pé kò sí nǹkan tó burú nǹkan jẹ gómìnà ṣùgbọ́n nítorí pé wọ́n máa roko sẹ́yìn àgbọ̀n yìí náà ni problem tá a máa ní lọ́jọ́ iwájú ok èèyàn méjì mo dárúkọ yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa ni wọ́n ti fẹ́ Fúlàní tó bá dẹ̀ ní lọ́la tí wọ́n bá gbéṣẹ̀ tí ó bá tó yí bíríbíríbíríbírí yóò tó kàn wọ́n tí a wà gbé ọmọ Fúlàní sórí oyè tó ọmọ Fúlàní bá wá gorí oyè tán ẹ wá sọ fún mi kí ni ò ní ṣẹlẹ̀ tọ́mọ Fúlàní bá ní gómìnà àbí ọmọ Fúlàní jọba nílùú kan kò sí nílé pàṣẹ. So mo ń sọ fún yín wípé ogun ẹyọ kan là ń fèsì ju àpapọ̀ jùlọ àwa tá a sọ pé àwọn agitate fún òmìnira ilẹ̀ Yorùbá yìí mo dẹ̀ máa ń pa òwe kan fún yín tó jẹ́ ó yà mí lẹ́nu bí ò ṣe yí àwọn èèyàn títí lè ní mo ní ibikíbi tá a bá fẹ́ gbin igi ọgbọ́n sí igi àbámọ̀ tí bá ń bẹ ń bẹ á kọ́kọ́ fàtú igi àbámọ̀ yẹn lèmi dúró lé lórí tí mò ń fàtú lọ́wọ́ báyìí síbẹ̀síbẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ọlọ́pọlọ ẹ̀fọn míì wọn ò ní rí bẹ́ẹ̀ wọ́n máa rí pé wọ́n ti fún Sokoti lówó ni tàbí Sokoti fẹ́ gbowó orí mi ò kọ́ rí tàbí ẹ̀ bá fún mi lówó mi mo sọ fún mi pé mi ò ní gbà ní àwọn èèyàn ń fún mi lówó àwọn èèyàn ń dash mi lówó from diaspora àwọn èèyàn ń dash mi lówó Nàìjíríà so ṣé ó wá túmọ̀ sí pé mo wà ní olóṣèlú náà fi ń fún mi lè tán fún mi yẹn màá ṣe wá tẹ̀bà màá ṣe wá fi tí mò ń ṣe tí mò ń rí jẹ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sílẹ̀ fún ètí ọ̀sátẹ́ǹtì àwọn tí wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú gan tí wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú gan ṣe wọ́n bá risky life nígbà òṣèlú
tán bá ń rúbọn káàkiri kí ni wọ́n ṣe fún wọn lẹ́yìn election kí ni wọ́n ṣe fún wọn àwọn ọmọ kan ní Kwara ẹ̀yin náà rí àwọn ọmọ kan Kwara náà tí wọ́n tó ń lo mọ́tò state government gbogbo mọ́tò wọn tí wọ́n gbà gọ́fúnà kan ló rà fún wọn orúkọ bọ̀ wọn láti rí gọ́fúnà yẹn náà sì ní ó mọṣẹ́ tóun fi wọ́n ṣe ó mọṣẹ́ táwọn ọmọ yẹn ṣe torí àmọ́ba ni wọ́n mọ̀ gbà wọ́n láti lè mọ́ fi wọ́n secure ara yín ni ènìyàn sì náà tó wà ní olóṣèlú báyìí ó wà nù àwọn èèyàn tí ó tún máa inspire láti di olórí orílẹ̀-èdè tàbí kan lọ́la so táwa bá wá ń sọ̀rọ̀ èyí tẹ́nu yín ọ̀gbá tẹ́ ẹ mọ̀ pé ẹ lè sọ nǹkan kan àwa sọ̀rọ̀ àwa wà Nàìjíríà láti sọ̀rọ̀ tá a ti sọ̀rọ̀ àwọn Nàìjíríà yìí ó yàtọ̀ sí pé mo wà ní London mo wà l'Amẹ́ríkà mo wà ní Canada mo wà ní ibì kan Nàìjíríà làwa wà yìí so táwa bá ń sọ̀rọ̀ ẹ mọ̀ máa rí bí ẹni pé bóyá wọ́n ń gbowó ṣé òkè sáwọn àwọn tí mo lo ọ̀rọ̀ ẹnu wọn yẹn náà sáwọn náà gbowó lọ́wọ́ ìjọba Nàìjíríà ni ó ṣe jẹ́ pé tèmi lè máa rò lọ́wọ́ wọ́n tó ti gbowó wọ́n tó ti pè wọ́n politician ni wọ́n kìnìún kan ni wọ́n ṣé àwọn ọmọ tí wọ́n àwọn gbogbo àwọn tó wà nínú politics yẹn wọn èso ọmọ ìyá yín mọ́ torí pé wọ́n ti jẹ́ politician àbí ẹ ti kọ̀ wọ́n wọn èso èèyàn mọ́ so tá a bá ti rí Yorùbá nation wa gbà náà á pa gbogbo wọn ni àbí ká lé wọn kúrò láyé tọ́rọ̀ ọ̀rọ̀ yìí ò yé mi ọ̀rọ̀ yìí ò yé mi náà àsìkò tó yẹ ká máa tó bọ̀ díẹ̀ ká máa bára wa sọ̀rọ̀ mo ń fi yé yín wípé ogun mẹ́ta là ń jà lọ́wọ́lọ́wọ́ à ń jà ogun àwọn Fúlàní olówó pronounce jù èyí tó next sí tí ò wà pronounce tó nítorí ààrí bí ogun ni ó wà pronounce jù lọ òun lógun Igbo ọmọ Igbo ogun tí ọmọ Igbo ń bá wa jà láti ayé Sikh títí dòní tí ò bá jẹ́ pa strong gan wọ́n bá ti pa wá run wọ́n bá ti pa Yorùbá run ẹ wo bí táwọn ojúkú ti bẹ̀rẹ̀ ogun jọ sí kí ni wọ́n bá débẹ̀ yẹn sọ́rọ̀ ilẹ̀ Haúsá ni wọ́n lọ yẹn Èkó yìí náà fẹjú mọ́ Èkó yìí náà rànjú mọ́ bàbá dẹ̀ sọ̀rọ̀ typical betrayer òun yìí náà ni because tó bá ṣe pé ṣe náà gbà láti darapọ̀ mọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gbà yẹn nǹkan táwọn wí lónìí ìkọlà á máa wí ó yí bírí ọlọ́parapọ̀ mọ́ lókè ọ̀yà rìsọ́ọ̀tì ẹni tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí so tó bá jẹ́ pé ọmọ tiwa àkọ́kọ́ tí ó kọ́kọ́ débẹ̀ nìyẹn ṣé oríire wa ni fáwa ọmọ Yorùbá kọjá wa láàjà látakò ẹ̀ àwa láàmà sọ ẹ̀dá ẹ̀ àwọn òkè irú ọdún 9 ni Babangida lò àbẹ̀ ọdún mélòó ni ó rà pé 9 wà Gowon ẹ wo iye ọdún tí Gowon lò lórí ìjọba dictatorship tó jẹ́ pé táwọn bá kí àwọn onídìí àti gbé nǹkan kan lọ sí House of Assembly kan debate ẹ̀ pé owó yẹn ti pọ̀jù ẹja díẹ̀ tàbí ẹja àfikún àwọn òbú tó bá wù wọ́n ni wọ́n sì ń bẹ láyé lénìí àti irú Buhari jẹ́ olórí orílẹ̀-èdè yìí lẹ́ẹ̀mẹ́ta Ọbásanjọ́ tọ́jọ́ máa Ìgbò jẹ́ olórí orílẹ̀-èdè yìí lẹ́ẹ̀mẹ́ta ẹ criticize àwọn yẹn ẹ pariwo àwọn yẹn àwọn Julius Berger wò sọ̀sọ̀sọ̀sọ̀ wọ́n kọ́ irú ilé tí wọ́n kọ́ fún Ọbásanjọ́ ní Ògùn yẹn èyí tí ìfẹ́ ìpàdé irú ẹ̀ rí èyí tí ìfẹ́ ìpàdé irú ilé yẹn rí ṣé ẹ̀ẹ̀mọ̀ yẹn náà ń bribe o ẹ̀ẹ̀dẹ̀ pariwo òun Aṣíwájú Bọ́lá Ahmed tó ti kú òní gọ́fúnà látọdún tó ti kú òun bẹ́ẹ̀ yẹn kó tó wá jẹ president 2 years ago ṣé lẹ́nu 2 years ago yẹn náà sìn ṣé n tẹ́ ń sọ fún wa náà ni pé ó ti kó nǹkan tó ju gbogbo tí kálukú wọn yẹn kó jẹ lọ àbí kí ló tẹ̀ kí sọ̀rọ̀ àwọn yẹn tó jẹ́ ti ẹ̀yìn nìkan náà ni wá ètò tó wájà wa Yorùbá nìkan náà ni àwa Yorùbá yìí ní sáà àwa Yorùbá yìí ní sáà èmi ò ní sáláì yìí sọ òótọ́ regardless of gbogbo èrò tó bá wà nú ẹ̀ you are not me I am not you you are not to control me I am not to control you can only advise me I can only advise you. Tàbọ̀ wá rí pé superior argument wà lórí nǹkan tá a jọ ń fà mọ́ra wa lọ ẹnìkan lè step down fẹ́nìkan kì í ṣe ká máa búra wa kì í ṣe ká máa bára wa jà ẹ̀yin ọmọ Yorùbá ẹ má jẹ́ kí ní ogún gágòjù a ní rí jù báyìí lọ lónìí tó di ọjọ́ mi ọjọ́ òde tí ẹ̀ tàn bá àwòrán mi pàdé òkè wo wa pé ojú ò fẹ́ra kù.